بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما شاء الله. على إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. أفاوا على دينو إكو مرولا لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. هذا بيان للناس مولانا سلطان الوائز وهدى وموعظة للمتقين. ولا تهنوا ولا تحزنوا وأنتم الله وأنتم الأعلون إن كنتم مؤمنين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين. بابانا كبل أشرابي إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. يا صاحب للبيان أفصح اللسان ثم سليم لجنان من بين زواجاني. يا عيسى بالقران كبرى في اللسان يا ما بقول الادنان يعيش بين الانسان. يا ابن سالم بنياني أنت كزيخ جرجاني لا سيما صحباني في النطق بل في البيان. كمجاني وهيراني وناشد للأغاني أقصتهم في القرآن أدعو حبيب الرحمن. يا ربنا يا ديان طوي الحياة لبيان ما دوام الأمان بجاه سجان كي شيخنا من شيطان وشر كل الجوان بشيخنا محي الدين عبد القادر جيلاني. يا به أيدي أناني على تجاه الأعياني بوازي لمريداني في زائر لبلدان. ثم صلاة الرحمن على رسول العدنان موجانا بالبيان ثم أتى بالبرهان. وعلي والإخوان وصابه للإحسان وتابعين للقران وكل ما بالبيان. لا اله الا الله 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 لا اله الا الله.
آمين. إلهي مولد الجبال والسيف فليعبدوا رب هذا البيت الذي أتاهم من جوعهم وآمنهم. آمين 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 يا الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. آمين. اللهم صل صلاة محسنة على سيد المحسنين. آمين. وعلى آله وأصحابه أقدره ومقداره العظيم. آمين. آمين. إكيالون ọlọ ọlọrun ati ore ajenje tan re ko ma ba nabi wa Muhammad sallallahu alaihi wasallam edakun eja yomba nabi na dada sallallahu alaihi wasallam gbogbo eni tin ba nfe anu ọlọrun pupo ko yomba nabi na pelu ohun oke sallallahu alaihi wasallam aseku bo ore asalatu ta sei gbogbo awon eni ọlọrun ti won ti lo ninu ilu yi lapapo lati ri afagba baba wa she wa alim sheikhu lekasi sheikhu lekasi wallahu yasimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim mufi o ko baba wa agba sew salati Sheikhu mo fi ki joko gbogbo awon alfa wa ojo ti lo gan ama sibe sibe baba wa Zainul Qadiriyya adamallahu hayatahu mo wa ni joko baba wa imam mo wa ni joko baba wa Sheikh Halqa adamallahu hayatahu mo wa ni joko baba wa khalifa alagesiwo won be ni joko allahu hayatahu baba wa tafutu won wa ni joko allahu hayatahu baba wa magaji won be ni joko doctor wa niyi won wa ni joko afa wa muhammad qasim won be ni joko afa wa tosorowi won be ni ijoko zausu wa afa wa abdul qadir eyin ten da ko won fu wa na eyin na be njoko be ni gbogbo awon alfa a gboro tori pe bi ojo se lo to gbogbo awon to ba ye ka ki kama ki won alaji wa commander ibeji dunu ni on 26 e wa labuja e ko kale nisin bi tin so yi maru ale si gun lo otiye mo kiyin afa wa roidu agba ni baba beji da wallahu khayatu olohun ni je ma pada si bu amin baba wa muqaddam salihin olohun ni je ma pada si bu amin afa wa alkarim olohun ni je ma pada si bu amin afa wa afa wa awalu salihin mo ki eyin na afa wa agba bameyi mo ki eyin na afa wa opopo afa wa Muhammad Gali mo ki yin ajanasi afa wa Mahami mo ki gbogbo eyin afa te wa nbe mo ki yin pe salamu alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh mo wa pada sibi mo ki joko baba wa olola wa oba lu lorin sheikhu eleri re ni o se sehu ni dada sheikhu esele kasi sheikhu wallahu yasimuka minan nas la takhafu lan baba wa gbogbo le baba wa la hawla wala quwwata illa billahi al-ali al-azim baba wa nakibul asrafi tana aye yi na ni won ti wi lodun na won ni gbogbo obi ti won ba ti ni ko se sehu fún baba wa ọlọ́lọ́ àwọn ọba ìlú ìlọrin wọ́n ní tó ọba ṣe wọ́n ní túmọ̀ tó ṣe òun ni pé ilé ayé ilé ibi tó ti jáde ibi ò ní parẹ́ ó kọ̀ rí ò sì ní parẹ́ ń bẹ̀ tó ṣe ṣéhù náà lẹ́ẹ̀kan sí ṣéhù wí lẹ́ẹ̀kan sí ṣéhù
tuwi lẹ́ẹ̀kansi. Ṣéwùlẹ̀ alukọ̀ nínú àlùlù ọ̀rọ̀ nàkíbùnú gbogbo ọ̀rọ̀ wọn ń bẹ lérí mi báyìí ìmọ̀ràn tiẹ̀ nínú ọ̀rọ̀ ní ojúde yìí náà ni wọ́n ti sọ pé gbogbo ọmọ ìlọrin ibi tó ọba wà tó ọba gbọ́ ṣéwù tó ọba fi lè ṣe é nítò ṣe ni ó kọ rí òní parẹ́ ńlé bàbá rẹ̀ wọn ò sì ní fi nǹkan mí rọ́pò ńlé bàbá rẹ̀ tó tẹ́lẹ̀ kí sí i. Akíjoko yín bàbá wa ṣéwù lálùkọ ti kí yín lẹ́ẹ̀kan látàárọ̀ kí ẹ sì wà ń bí yìí ní tìtorí pé ẹ fẹ́ dúró ti àfáwa sefil kadiriya anu ọlọ́run ti ń bẹ lára yín tó fi jásí pé bílẹ̀ yìí ti pọ̀ tó táwọn àfa ọ̀dọ́ sì pọ̀ ń bẹ̀ kálukú lọ sọ pé ẹ̀yìn ni wọ́n sì gbà fún yín bẹ́ẹ̀ wọ́n sì fẹ́ràn yín bẹ́ẹ̀ látara dáadáa yín àpadà sí bú àpadà sí ìgbà tí ọ̀dà ọba mi ò níjọ́ kan yín láéláé eléríire kò sí àmì lẹ́ẹ̀kan sí i bó kí yín kíkí yín ni lápá ọ̀tún yín mo kí alájí wa agbọ́ba one mo kí yín mo kí afáwa kúbá mo wá kí ìjòkó nàkíbo lazarat èmi bàbá wa ṣé ò lè alkọ̀ pé tatún ní. Ìbò ò tún rí. Mo ní èmi ò rí eléyìí rí. Wọ́n ní ìrírí bò mo ní wà láì ìrírí inú mi wá dùn pé nàkíbù náà máa sọ pé mo ṣe nǹkan púpọ̀ wọ́n ṣe nǹkan púpọ̀ lóòótọ́ àpadà sí bú àpadà sí ìgbà tí ọ̀dà ọlọ́run níjọ́ kan yín. Mo kí àfáwa àfá arárọ̀ bẹ́ẹ̀ ni èèyàn ṣe òun mọ̀nù mo kí yín mo kí àfáwa mẹ̀kúdí. Mo fi àwọn àgbàlagbà tẹ tara wọn jáde mo fi wọn kí yín mo fi ṣẹ́wà adam kí yín mo fi bàbá wa àgbàlákata kí yín bí gbogbogbà ni ẹ máa ṣe àpọ́nlé àwọn àgbàlagbà lára wa gbogbo bíkíbi bí wọ́n bá jọ pé wá ń wà sí wọ́n pè yín wọ́n pè àwa náà mẹ̀kúdí ọ̀wá ní òun ọlọ́rọ̀ tó wọ́n sọ òun sáko náà sọ ibi bàbá ní 50,000 ní gbogbo ibi tá a bá ti pàdé àwọn àgbàlagbà lẹ ń ṣe bẹ́ẹ̀ fún kèésà wa ẹ tún wò yìí tẹ ẹ tún ṣe lónìí yìí náà ẹ ń ṣe pamọ́ ni bí sefil kadiriya náà ti ń ṣe pamọ́ ni bí ti ń ṣe pamọ́ ni bí ti ń ṣe pamọ́ ni tájọ rẹ̀ wá dé mọ́jẹ́ kẹ́mi rẹ̀ ọ lọ bíi pé kíní ń sà tọ́wẹ́ pé ìhun lòun wò kò lè da fún ọtí ìdọ̀tún la o sámọ̀ bá sàmí kí tiẹ̀ náà ó lè da òun lẹ̀yìn náà ń ṣe pamọ́ yé o nígbà tẹ́ bá máa gbẹ̀sán rẹ̀ ọlọ́run ò ní fẹ́ lómi ṣe yín abáwa umar kadiri ẹ̀kú àdúótì ẹ̀kú àìgbàgbé ìjẹta ẹ̀kú àìgbàgbé àná ọlọ́run ò ní gbàgbé ẹ̀yìn náà afáwa tata ọlọ́run ọláwọn àgbàlagbà tẹ́yìn náà tara wọn jáde nílé àtàtà bàbá wa gbà onígbà kúndínlé àtàtà ẹnìkan ló burú fóun nígbà tó gbélé haúsá lọ́dún tó pẹ́ ọwá bínú padà wálé ọwá lọ́dọ̀ àfá àtàtà ní kí ló ṣe ọ́ ọlọ́run ó gbèmí ni mo fi wálé àfá àtàtà ní ọba tó filẹ̀ lọ́hùn ṣébí náà ní bẹ́yìn ọ̀rọ̀ bá ń lẹ̀ yín orí ńlẹ̀ yìí tẹ́lẹ̀ kó tó sá lọ́hùn ọ̀dà ọ́ padà lọ bẹ̀ fọmọlówó kí wọ́n rọṣẹ́ wá wọ́n bá rọṣẹ́ kọ́bọ̀ ńjọ́ náà òun náà lọ fọmọlówó wọ́n sì gbọ́sẹ̀ wá àfá níwọ̀ náà ni ọ gbọ́sẹ̀ lọ́wọ́ wọn ọyà gbé lémi lọ́wọ́ wọ́n bá wí okọ ọlọ́run tí wọ́n wí sáró ọsẹ wọ́n wí sí wọn ò ní wọ́n gun opọ̀ kankan wọ́n kàn wí sí ni wọ́n nígbà padà ó lákòókò wọn ní kí n fi wẹ̀ àárọ̀ ní kí n fi wẹ̀ ní àbọ̀sán wọ́n ní wọn efele yìí wẹ̀ wọ́n fi fọṣọ ni padà sí kaduna tó ti wá bọ́ ọba débẹ̀ odò tó ọba kọ́kọ́ kàn kọ́kọ́ bọ́ ẹ̀wù tó wọ̀ yìí kọ́kọ́ bọ́ ọkọ̀ fọ́ ọkọ̀ sa tó bá gbẹ kọ́ wọ̀ padà kó tún bọ́sọ̀ kòtò kó tún fọṣẹ̀ yìí fọ̀hún náà tó bá wá gbẹ wá wọ̀ padà mọ́ lọlé nítorí ọba rí ọ̀sọ̀ fún wa lọ́ba ṣe bẹ́ẹ̀ ọ wọlé torutoru òru náà ni wọ́n wá kanlẹ̀kùn mọ́ wọ́n lọ ba ìlú ni pé wọ́n fẹ́ ṣe àjọ̀dún ọdún kan nínú ìlú yìí wọ́n wá ní tẹ́lọ̀ kan bẹ tó yẹ kó ọmọ ìlọrin ni gbogbo ọmọ ìlú tí ó wọ̀ṣọ ìwọ lọ mọ̀ bó ti rà bọ́ ọ bá rà tán ìwọ lọ mọ̀ bó ti ràn iye tó wọ wá bá jẹ́ ni ó já gbọ́.
lo je nso fun o pe le jeri re o pe bi an ba nso pe o si nkan lo rin mo ba won wi o mo ba won wi o gbogbo olu aye won fun won lo se pe won o fi we ni bi an ba fi o da fun won ara lo rin o fun won lo se pe won o fi we mo won ni won o fi foso ni se wo tun bayi un pade ri afa tata nta yin jogun lodo awon ti won bi yin nu olohun oni jo baje se ka wa se ka wa mode be ka ro se wa ni olohun oni jo baje afa wa oni wuridi oni wuridi oni wuridi mo fi awon agbaragba nle on wuridi kiyin afa wa yara olohun oni jo baje fun yin amen yo si ma daju bayi lo afa wa lanu aye mo kiyin o ki gbogbo eyin ya wa latere awon ya wa nile oganija ati gbogbo eyin ya wa nle salati Otu kiyin le kan ti pe salamu alayhi alaykum wa rahmatuhu wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Mo ki ijoba. Al-Qasimi. Damallahu hayatahu. Ijoba ti Jalabi. Olorun oni jo tan. Amen. Balomi ba gbo ton so pe ijoba, ijoba yo wa ro pe yan kan barakata bayi ni. Yo wa wo pe sohun na si ni to ko re kari aye yi. Gbogbo n tẹ n se fáwọn ẹni ọlọ́run tọ́ba mi ò yé sanyín lẹ́sàn rẹ̀ yọ ọmọ sanyín o amen bàbá wa mọ dìbò kí n tún sọ fẹ́ yìí náà gbogbo obi tí mo bá ti ní wàásì láyé ní ìyẹjọ́ tí mo bá ní yọ sẹ́ndì owó epo mọ́tò sí mi kọ̀fẹ́ mẹ́bẹ̀ kọ̀fẹ́ mẹ́ni tọ́ pè mí tọ́ba yẹ pé wàásì mẹ́fà mo ní lójúmọ́ yọ sẹ́ndì owó tọ̀tọ̀tọ̀ pé wọ́n lẹ̀ ń lọ bí báyìí wọ́n lẹ̀ ń lọ bí báyìí wọ́n lẹ̀ ń lọ bí báyìí gbogbo ìgbà bí ti mọ se nu ọlọrun wọlé aṣẹ wàá límì wọlé àlù wọn wọlé alé wọn wọlé àyè tá a wà yìí ẹni máa padà sí bú àfa wa tíláwa ni iṣẹ wàá límì bẹ lérí wọn ẹ ṣe ṣéwù náà dáadáa òkè àfa wa arọláhùn tá a máa gbádùn wọn gbogbo gbà mo lánà ṣéwù sàṣàlì kìyìn mo wá kí mo kí. Amirul Muhajirin. Mo kí Amirul Jaish. Mo kí gbogbo àwa tí à ń jẹ́ bàbá mo ń wò pé àbí ò sí Amirul Jaish ń jòkó mọ́ ni. Mo kí gbogbo àwa tá à ń jẹ́ bàbá ọlọ́mọ. Mo kí àfa wa òfin. Òfin nu. Mo kí àfa wa Akọ́ikù. Ọ̀gánijà. Ọ̀gánijà. Mo kí àfa wa Ajánásì. Ajánásì mo kí yín. Mo kí Galad. Afa wa Muhammad Said. Latabekuta. Olorun oni je ma pada si bu. Amen. Mo ki Galad. Mo si ki Gazal. Mo ki ayi mejeji. Eba n ki eyi ti ma fi dola pade wa yi. Sise. Ko si ibi to ti pade mi ti o ni fe si owo na. Dola ni o si na. Dola ni o si na. Eba n ki naam gbogbo ẹni tó yẹ kí n dákọ bó ti lò sẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún níbi pé n kíyàn ó sì pé mi. Ẹ jẹ́ mi náà kí ẹni ìyá kí mínísítà Haji Kabir ẹ dákun. Ọ̀dà mo kí Haji Kabir mínísítà. Níparí mo wá kí àlejò wa pàtàkì tí wọ́n wá láti Èkó ọ̀nàrẹ́bù wa Allahu Akbar ní ọ́fíìsì gọ́vnà bàbá Jide Sanwó-Olu ọ̀nàrẹ́bù Anafi. Anafi. Ọkọ̀ arúgbó. Ok ẹ̀yin ní Èkó dáadáa gbogbo wọn lẹ mọ̀. Aláàánú mẹ̀kúnnù. Ọlọ́run wọlé àánú létí ẹ wá tẹ ẹ wá jòkó yìí. Tó ṣe pé bẹ́yẹn ò bá ẹ ṣeun. Commissioner for Home Affairs bẹ́yìn ọba jòkó níbi tẹ́ jòkó yìí tó kàn rí kọjá tó kàn rí kọjá tó wá sọ pé ọlọ́run wọlé apẹ́ mo rí kọjá ń bí báyìí ni mo fẹ́ kọ́rọ̀ mi orí ọ̀rọ̀ orí orí bẹ́ẹ̀ ká tó wá sọ pé ẹ̀ tún wá jòkó àwọn mọ́lẹ̀ ẹnu ilé náà lẹ wá torí wọn wá ẹ̀ tún wá ń fara nù wọ́n níbi tọ́rọ̀ yìí ti dáa dé kò ní padà sẹ́yìn. Èyí tó kù tẹ́ ẹ fẹ́ kọ́ da ọba mi òjò da. Ọlọ́run wọlé agbogbo yìí àwọn èèyàn tí sẹ́wùsàlá ti pàṣẹ dídá sínú ayé wọn tó sì da.
oro yin o da ju be ti ru lo amen gbogbo eni o ba sami oro ti e na o da se ami le kan na amen dakun se ami le kan si amen iseju me dogun na ni mo ni ama ninu iseju me dogun na awon ti won ni aye yi awon ni mo fe ki lara afa wa saiful qadiriya wo gba pe ti mo ba ti ki won koda inu baba wa modibo inu wo dun tori pe won a ma reti be abdul salami olon ka gbari gida uma pelu nda salati olon ka gbari gida uma pelu nda salati pelu sheikh suleimana ile ya eyin odi pelu sheikh suleimana ile ya eyin odi gbogbo oku musulumi olohun ke won gbabo won gbogbo oku musulumi olohun ke won gbabo won olohun ke gbari gida ma pelu inda salati pelu sheikh suleimana ile olohun ke won gbabo won olohun ka gbari gida ma pelu inda salati pelu sheikh suleimana ile ya yodi gbogbo oku musulumi olohun ke won gbabo won aminu baba ta olohun ke won gbabo won baba ni bani olohun ke won gbabo won pakata olohun ke won gbabo won oni wiridi ni pakata olohun ke won gbabo won ngali alaya olohun ke won gbabo won oku musulumi olohun ke won gbabo won olohun ka gbari gida ma pelu inda salati pelu sheikh suleimana ile ya yodi gbogbo oku musulumi olohun ke won gbabo won adamu solina olohun ke won gbabo won gbogbo oku musulumi olohun ke won gbabo won olohun ka gbari gida ma pelu inda salati pelu sheikh suleimana ile ya yodi gbogbo oku musulumi olohun ke won gbabo won
بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين اني واسيرو بي اباني واسيرو ايي واسي يفني واسي يفني كان سي بي واسي تيان سو بي اون ماكيو كيسه واسي تو تيان ما واجو ارا ري بي مو ماكيو o ba pe keu le yan fe ta kanibi kani keu le yan ba fe ta ka laye yi sebul qadriya ti o ko wajo yi keu ni sebul qadriya ti won ko wajo keu gaga la won na to ba pe wa si le yan fe so pe ohun ma se kani wa si le yan ba fe so pe ohun ma se sebul qadriya o gbe awon wa si kan wole ti o si si tele sebul qadriya wa gbe awon wa si kan wole ti o si ru wa si hun ti o si si tele se mo pe nule wa si gangan ni baba tin so bi n ba si ti dagbo n wa si o meke n wa si ni mi bi baba na ba te wa n bo were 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 ninu won na won sa wa gbogbo usulubu ti a fi se wa si opo gbogbo usulubu ta fi se wa si po ama sefu lkadiri awa gbe awon usulubu kan wole to rorun ju wibe sefu lkadiri ya wa gbe awon usulubu kan wole to rorun ju feni ti o ba se waasi to se pe ko si bi ojo se le lo to te ni gbadun e e si ri nkan mu ko si bi ojo se le lo to eyan gbadun wa eyan si to ri nkan mu se waju ru eni be lo ti lo fe se waasi se waju ru eni be lo won o to wa lo fe se waasi ilé ajánásì bàbá wa lo lajánásì tó lóhùn tó lóhùn tọmọ òhun dùn tọmọ bẹ tọmọ gé tọmọ òhun dùn gbogbo ajánásì tọmọ ajánásì fún sefuli kadiriya wọn tún padà dákẹ́ fún ní bàṣẹ́wù ẹ máa wí lọ ẹ máa wí lọ ayọ̀ǹda rẹ fún yín sà ẹ̀yin náà ni ẹ máa wí ẹ̀yin náà ni ẹ máa wí ẹni bọba rí bẹ́ẹ̀ bọba rí bẹ́ẹ̀ ìfẹ́ la ní síra wa ìfẹ́ la ní síra wa. Gbogbo ẹni tí ń bẹ ń bí àfáà ni gbogbo wa. Àfáà náà ń gbogbo wa. Gbólóhùn kan soso náà ni mo fẹ́ wí. Gbólóhùn ni mo fẹ́ kí kálukú ó ronú sí láàrin ìṣẹ́jú méjì. Gbólóhùn ni náà ni mo fẹ́ fi dá àfáà wa gbà sefu lkadiriya. Mo fẹ́ fi dá yín padà síbi ọpẹ́ ni. Ajabu salami sọhibu sawili fọdili sọhibu sawili fọdili tẹsadimi karamati wakadimu musa diko wa siduke omole fọbara sọhibu fọdili tẹsadimi karamati. Gbogbo eléríire tí bẹ́ẹ̀ ń bí dákun sọ pé nam sọhibu sawili fọdili. Sọhibu sawili fọdili tẹsadimi karamati wakadimu musa diko wa siduke omole kọbara. Tó o bá fẹ́ káyé rẹ̀ ọ̀dà gbogbo ọsẹ tó lè máa ṣe tọba fẹ káyé rẹ ọdà dákun ogun tó lè lò gbogbo ogun tó ń lò òun lọ jẹ àmọ kò jẹ tó yìí tí mo fẹ sọ fún ọ yìí. Sọ ibùsà wíìlì fadili tẹsadimi karamati. Gbogbo àdúrà tó ń ṣe ní gbà àmọ èyí tí mo fẹ sọ fún ọ yìí irú èyí tó gbà lérí sefu lkadiriya òun lọ gbà ju gbogbo ohun tó ń sa ń tẹsùbà lọ. Sọ ibùsà wíìlì fadili tẹsadimi karamati. Ìtí mo wí yìí ni wọ́n sà yóò máa ya gbogbo àwa tá a jẹ́ aláṣepọ̀ pẹ̀lú sefu lkadiriya lẹ́nu pé kì í sà kankan kì í lò kankan. Ìrìn àjò pa wá pọ̀ a sà àwọn ìrìn àjò kan làwọn kọ́ńtìrì kan bíi mélòó ní last year àbí year before last year. Àwa adarí sí Dubai òun èmi bàbá Mekudi ṣẹ́hùn mà ń gbà wá àjọ lọ́rìn ẹ
sọ pé ṣéhù. Ṣéhù. Bàbá wa dọ̀hún láàárọ̀ kùtùkùtù. Ẹni tí ó sáré lè yọ ọ̀dà lélu rẹ̀ nínú báàgì. Ẹni tí ó lè yọ Kùránì rẹ̀ nínú báàgì. Ẹni tí ó lè yọ tẹ̀sùbà ńláńlá. Ẹni tí ó bọ́ sẹ́yìn ilẹ̀kùn tí ó sáré da kinní kan sọ́wọ́ tí ó dà ní tí ó mú mi lé. Sẹ́fù Kàdíríyà yóò sun rẹ̀ dáadáa. Tọ́ba wa jí tọ́ba wa bó ń kálukú yóò mọ̀ wá rẹ́rìn. Yóò mọ̀ wá rẹ́rìn. Tọ́ba di àkókò tó wọ́ wọlé tí ó pọ̀ ju ti gbogbo wa lọ. Kálukú ọmọ wa yanu. Bí wọ́n bá béèrè èèyàn, béèyàn méjì méjì bá béèrè àwa, èèyàn ogún ni ó béèrè òun. Kálukú wa ń wọra wọn pé báwo ló ti wá jẹ́? Báwo ló ti wá jẹ́? Báwo ló ti wá jẹ́? Bó ti fẹ́ jẹ́ ni mo fẹ́ sọ fún olónìí. Ni tó sà mọ́ wulẹ̀ wa kì í wì fún ọ nísìn. Sọ hip. Sawili fadili tẹsadimi karamati wa kadimu musadi kọ wa si duke homo le kọbarọ. Tọ́ bá fáyé rẹ̀ ọ́dà lè bá àwọn tó dáa fún rìn. Lọ bá àwọn tó dáa fún àwọn tó ti dáa fún àwọn ni ọba ṣe. Njọ́ tó bá fara ti ẹni re ayé rẹ̀ ọ̀dà. Mo wí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ Dan Iya níjẹta. Mo ní afárá márùn lèèyàn rìn kọjá táyé rẹ̀ fi dáa. Tọ́ bá gba afárá márùn yìí kọjá. Tọ́ bá fi lè kọjá ẹ̀ àsàsí kankan ò ní ràn ọmọláyé. Gbogbo ntọ́ bá sì béèrè ní ọmọ tí ọ lọ́wọ́. Sáyébù sàwílì fadìlì tẹ̀sádìmí kára mọ́tì hìí. Àbẹ̀sẹ̀ Lámìjẹ́ sáré wí. Àkọ́kọ́ ni pé kọ́ gba afárá àyà rẹ̀ kọjá kó o lè wí pé Ọlọ́run bọ́rọ̀ àwọn ọba kan mi ti ń rí ọwọ́ ìyá mi ò sí mẹ́. Ẹ̀kẹ́jì kọ́ gba afárá bàbá rẹ̀ kọjá kó o lè ṣépè pé gbogbo àwọn tí wọ́n kọ́lé àkọ́tìlé bàbá mi tí wọ́n ò rí kọ́ mọ́ kò sọ́wọ́ bàbá mi bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n gun mọ́tò tí wọ́n padà rí gùn mọ́ àníyàn bàbá mi kọ́ takò wọ́n. Tírú bàbá bẹ́ẹ̀ bá bí ọ tó lè fọwọ́ sọ̀yà ń pé bàbá mi ọ̀pàyàn lẹ́kún rí. Odi mélòó? Odi méjì. Ẹlẹ́kẹta afárá kẹta kọ́ jáde kí wọ́n bí ọ nílé tí wọ́n ti sóríire. Tí wọ́n bá bí ọ nílé tẹ́nì kan ò sóríire ń bẹ̀rẹ̀ wá ní problem. Gbogbo jùlọ jáde nílé tẹ́nì kan ti ṣe rire rí ni òfin ní sòro fún wọn láti ṣe. Tó bá ṣe pé ìwọ làkọ́kọ́ eléríire wà á jàkú ni. Eríire yìí àwọn kan ní ò padà mọ́ ṣe. Ilé yìí egun wọn ò ní kéwú jéèyàn àwọn kan ti bàjẹ́. Wọ́n ní kéwú ṣe ríire wọ́n ní sẹ̀sìn ṣe ríire egun bẹ́ẹ̀ àwọn kan ti parun. Tó bá jáde nílé táwọn eléríire ti pọ̀ ṣọ́gùrẹ́ ò ní pọ̀ tó nǹkan. Tó bá ṣe pé ilé tẹ́lẹ́ríire ò tí ì sí ńbẹ̀ ìwọ́ fẹ́ lànà ó fẹ́ fi rí jágbó fáwọn kan ni. Wà á níṣòro eríire ó ti bẹ́ wọ́n á gún ọ wọ́n á sá ọ wọ́n á lé ọ lóko wọ́n á mọ fara gbà á. Ó fẹ́ dìfẹ́ǹdì àwọn kan ni ó fẹ́ fa àwọn kan sókè. Àmọ́ tó bá ti jáde nílé tí wọ́n ti ń ṣe eríire wà á ṣe eríire rọrùn. Ó di mélòó? Mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin kọ́ wa gbáwájú àfáàrí kọjá kó kéwú lọ́dọ̀ àfáàrí àbí kọ́ kọ́sẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ àbí kọ́ gbé ọ̀dọ̀ alágbàgbọ́ rẹ. Ẹni tániyàn rẹ̀ ọ́ da tí ò ní wo pé kí ni òjò dá fọ́mọ òun kó tó kàn ọ́. Yàtọ̀ sẹ́ni tí ò ní àfẹ̀mí nìkan tó bá ṣe pé irú àfá bẹ́ẹ̀ irú bàbá bẹ́ẹ̀ ni bàbá wa Amirul Jaisi ni ṣé yóò rọrùn tó báyìí fún Sẹ́fù Kádírì yà. Níjọ́ tí Sẹ́fù Kádírì yà lójú bàbá wa Amirul Jaisi ló ti mọ̀ pé ọmọ tí mo bí èèmọ̀ ni. Ó ti mọ̀ pé èèmọ̀ ni mo bí. Ẹ̀mí wọn ò sọ ńgbà náà pé kí ló dé tí ọ̀jẹ́ ti Bíọ́lá. Wọ́n gbà pé ti Bíọ́lá ń bọ̀. Níjọ́ tó bá ti sìnrìn tó bá yẹ pé wájú àfáà bu ló ti kọjá. Àfáà tí ó dá sí rí sí méjì tí ó kọ́ ń dajì ètí ó yọ nǹkan lẹ̀. Tó bá ti gbáwájú ibẹ̀ kọjá olúwẹ̀ fẹ́lì. Ó di mélòó?
ẹlẹ́kẹrin ni pé kò rí àwọn olólùfẹ́ ẹlẹ́karùn kò rí àwọn ẹni rẹbárìn kọ bá àwọn olólùfẹ́ rìnrìn bí tí mo ti lọ náà nù sọ ibùsàwí lọ́fọ́dí. sáhì ibùsàwí ní fàdí tẹ̀sádì mi kára mọ́tì wà wá ní mú sáàdì kọ́ wá sí dùkì ọmọ ilé kọ́ bá rọ. sẹ́fù kádìríyà níbi tẹ́ ẹ̀ ti ń bọ̀ lọ́hùn lẹ́ ti fẹ́ẹ̀lì bẹ́ẹ̀ bá fẹ́ẹ̀lì ń jẹta ó lè mọ́ páàsì dọ́la ẹ fẹ́ẹ̀lì láti jẹta ẹ fẹ́ẹ̀lì lánàá ní òjẹ́ fẹ́ẹ̀lì lónìí ọwọ́ ajé àmọ̀pẹ́ ẹ̀tún ní fẹ́ẹ̀lì lọ́la. sọ hip. sàwílì fàdílì tẹ̀sán-dín ní kàrá mọ́tì. òfin. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú kọ́ bá rọ. bẹ́ẹ̀ni alikọ́sì mi àwọn àti wájú ẹni wa ọlọ́run ò ní jẹ́ gbogbo owó fẹ́ẹ̀lì. tẹ̀sán-dín ní kàrá mọ́tì. ọlọ́run ò ní padà lẹ́yìn wọn. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú kọ́ bá rọ. sahib sawi fadili. tẹ̀sán-dín ní kàrá mọ́tì. arọ́mọ yóò jọ kò ní bàjẹ́. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú kọ́ bá rọ. sahib sawi fadili. ẹ dákun sọ pé ọlọ́wọ́ akíbárù. tẹ̀sán-dín ní kàrá mọ́tì. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú kọ́ bá rọ. sọ́ọ́lì yìí àti ìrìbárì sí i àbí orokò ànábì lọ ajọ wà ń bẹ̀ láàárọ̀ náà ni orokò ànábì lọ nu ọlọ́run yóò jọ kó nǹkan rere náà. sáyìbò sáwí fadí. eléyìí rẹ bá ń sọ pé ọlọ́wọ́ akíbar. ọlọ́wọ́ akíbar. ẹni tọrọ ọba yé tẹ́rì rò pé dáadáa yóò ní tí wọ́n bá ní kí wọ́n ṣe wá sí ara wọn ni wọ́n mọ yín ẹni tí ẹ̀kọ́ bá wà níbi ẹ̀yìn ayìn ẹ̀kọ́ ẹni tí ẹ̀kọ́ bá wà níbi ẹ̀yìn rẹ̀ níbi káyìn táwọn èèyàn ó rí ọgbọ́n kọ́ ń bẹ̀ tí a bá sọrú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹni lómi ń bẹ tẹ́rì wọn ò pé tí wọ́n bá wo bí àwọn sẹ́fù ti rí wọ́n kàn sì rìn wọ́n kàn para wọn wọ́n sáré kọjá bó ti yẹ kó lè má rí bẹ́ẹ̀ ló jẹ́ ń fẹ́ gbé fún ọ láti ilẹ̀ pé láti jẹ ẹ̀ta ni sẹ́fù ti sì rìn sọ ibú sàwé lọ́fọ́ délé. sàwílì fadìlì tẹ̀sán-dín ní kàrá mọ́tì. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú kọ́ bá rọ. bàbá wa gbà ọ̀tẹ́ sọ ibú. sọ ibú sàwílì fadìlì tẹ̀sán-dín ní kàrá. ẹ paasi jẹta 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 ẹ sọ ibùsàwí lè fọ dìlì. sọ ibùsàwí lè fọ dìlì. ọ̀hún amiru lè jẹ́ ìṣe. tẹ̀sán-dín ní kàrá mọ́tì. alikọ́. wọ́n mú sọ́ọ̀dì kọ́ wá sí dùkì. yọmọ da sí ni yọmọ dùn sí ni yọmọ rọrùn sí ni ọlá àwọn tó rọrùn fún. tẹ̀sán-dín ní kàrá mọ́tì. ọlá àwọn tó dà fún. ọlá àdùn ló rẹ. wákàtí mú mú sọ́ọ̀dì kọ́ wá sí dùkì ọmọ tẹ̀sán-dín ní kàrá mọ́tì. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú kọ́ bá rọ. sàwílì fadìlì. tẹ̀sán-dín ní kàrá mọ́tì. ó lè kó pẹ̀lú kádìrí. wà á ká dín mú mú sàdí kọ́ wá sí dúkì ọmọ ìlú. ọ̀nà náà ò ní dún ọ̀kadà
Nítorí pé àwọn ìjẹta ni wọ́n dá eríire yìí lẹ̀. Bàbá wa gbà tí Sefol Kadiriya ń bá jókọ́. Wọ́n dákọ̀ wọn pẹ̀lú tẹríba. Bàbá wa Isa tí wọ́n ń jẹ́ bàbá ọ̀tẹ. Ẹnu Sefol Alikọ ni mo ti gbọ́. Ìtàn tí Sefol Alikọ tó bá sì sọ nínú ilé wa ńlẹ̀ sàlá ti ń bì. Bó ti rínu. Ẹnu wọn ni mo ti gbọ́. Wọ́n ní bàbá wa gbà tí wọ́n sọ Sefol Kadiriya ló kọ wọn. Bàbá wa Isa. Àkọ́kọ́ ni wọ́n nínú ẹni tó sọ fún Sefol Sàlá ti pé Mansó ìbẹ̀lẹ́ rẹ̀. Àláwá akúbọ̀rù. Aṣíwájú ni wọ́n fún Sefol Sàlá ti. Àmọ́ wọ́n wá dúró nínú àwọn tó ṣe Tàṣíṣù Sáwíà Kadiriya. Wọ́n já kọ́kọ́. Kó tó kan bàbá wa ń sàkámọ̀. Kó tó kan àwọn bàbá wa ńlé ọ̀gá níjà. Kó tó kan bàbá wa onímọ́gó. Wọ́n ní bàbá wa yìí wọ́n ń bẹnu ẹni tó sọ pé Mansó. Mansó. Ṣé gbogbo ẹni ọwọ́ sọ fáfàǹdà pé Mansó. Ṣé ó tún ẹ̀yìn rẹ̀ sí àbí òtún ṣe. Ó tún ní àtọ̀lá sí àbí òtún ṣe. Wà má ní ọ̀rọ̀ wà má àgẹ́sà lè bá àìsà má lè ufa. Kọ́dà fún bitọ́ lọ́wọ́ náà. Àgẹ́sà òwúrọ̀ ìsà òkì. Wà nínú mi ṣàrà ìtì lè wúlúwí. Alẹ́ àti fùfì lè bú sí ìyàlá lè adúwí. Wà má ní àgẹ́sà lè bá àìsà má lè ufa. Gbogbo ẹni ọba sọ pé sọ fẹ́ lọ ìdúró tì ọ́. Ọmọ lọ gbogbo orú ẹni ọba ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan láyé yóò jẹ èèyàn ọmọ rẹ̀ ó jẹ èèyàn ọmọ ọmọ rẹ̀ ó jẹ èèyàn àti ìran dìran ọmọ rẹ̀ ó jẹ èèyàn. Àgàsà òwúrọ̀ ìsà òkè fà. Àgàsà òwúrọ̀ ìsà òkè fà. Tẹ̀sùbá àti ìwọ náà sá jẹ́ àwọn ẹbí tó sì ló jẹ́ àmọ́ béèrè àwọn tó fẹ́ dáa fún làwọn tó bí ọ yẹgi mọ́ lẹ́sẹ̀. Mo ní àgàsà lè bá àìsà lè má lè ufa. Àgàsà òwúrọ̀ ìsà òkè bọ̀. Dákun ìhàwó ló kọ sí àfáà léyìn lónìí. Má dìtẹ̀ àfáà ti ń bẹ̀ léyìn àtàfọ́ ń kéwú àtàfọ́ ń súfí àtàfọ́ aláṣírí àtọ́njárabí. Má dìtẹ̀ mọ́ wọn ìpalẹ̀ méje ọmọ rẹ̀ ò ní jẹyàn. Kí ló wí? Mo ní àgàsà lè bá àìsà lè má lè ufa. Sọ Ibusa Willi Fadili padà síbẹ̀. Sọ Ibusa Willi Fadili. Kí n sáré yọ ohun mo fẹ́ yọ. Tẹ̀sádì mi kára mo ti ń. Bàbá wa ni bàbá wa ni bàbá wa ni bàbá wa Isa ni. Ọwọ́ dúró ti ṣe ìsàlẹ̀ àti pé Mansó. Bọ́ wà lẹ́yìn ẹni tí ó ní ọmọ ṣe èmi rẹ̀ á sàn nǹkan lẹ̀. Àlùbáríkà àjọ náà àlùbáríkà Isa àjọ náà ni wọ́n á dá padà pé kí àfáà wa Sefol Kadiriya ọmọ jẹ́ Isa. Àmọ́ bàbá náà ọ̀tẹ́ ni wọ́n ti ń lè ṣiṣẹ́ oko ṣe mọ̀ páwọn àgbàlagbà tàná tí wọ́n bá ń ṣiṣẹ́ àfáà àwọn ò tún mọ̀ ṣiṣẹ́ ọwọ́. Kánsílọ̀ mélòó ní bẹ́ńjọ́ náà tí wọ́n náwó fáwọn àfáà ọ̀nàrẹ́bù mélòó ní wọ́n náwó fáwọn àfáà. Èèyàn mélòó ló lówó ńjọ́ náà àfi kí wọ́n ṣiṣẹ́ ọwọ́. Ọ̀tẹ́ ni wọ́n ti ń lọ dáko wálé tí wọ́n ti lọ dáko tí wọ́n tún wálé padà.
eyun je ka won eyan ma pe won ni baba ote ngba won wa so afa wa sevel kadriya ni sa itiju ojo na pe se baba daada yi baba agbalagba yi a ma wa da ko re e mo ja pe yin se ja mo pe n baba ote sai o sa wi fadili nbo ko yalo mi elomi o ni baba ote abote ni oro kan ti o ti pe mo pe sefu mo je gbo won obirin yi mo ti pari sefu sefu kẹ yóò se pẹlẹpẹlẹ obìnrin náà nú àwọn obìnrin tó lóko tó ga ńlẹ yìí ni ọwọ awádọ mi ọwọ ni ó ní wà láyìí níbi ní assembly àwọn táwọn wà ó láwọn sì ṣàdúà kọdà àwọn pé àfa kan pé kọ bá wọn ké nǹkan fún bàbá ọtẹ authentic tí mo ṣe wà sí ni ó ní àwọn ọmọ gbádùn rẹ púpọ ọlámẹyọ kan tí ń bà wọn nu jẹ ni pé bó ti wá dá tó yìí tó tún wá ṣe pọ ọmọ ọtẹ tó wà ní. Ọlọ́mọ ọ̀tẹ́kọ̀ ọlọ́mọ bàbá wa ṣéwùsà láti ni ó kó àgbàlagbà tí wọ́n sọ bàbá yẹn ní ń dákọ lọ́tẹ̀ ni wọ́n fi pè é lọ́tẹ̀ ọ̀dà kọ́ ọba àmọ̀ jẹ́ ń pè é kọ́ ọba sọ̀rọ̀ sẹ́fùlẹ̀ kàdíríyà útúbà tí ìyá ń tún ṣe fún yín kọ́ ní wọ́n ń ka útúbà ń pè ọlọ́run ò ní jẹ́yìn okú nísìn ẹ̀ ní kú nísìn kẹ́kọ̀ọ́ à ń gbádùn yín mo ní kì í sọ ọtẹ kì í sọ ọmọ ọtẹ. Wọ́n lè ṣiṣẹ́ mbẹ̀ ni o. Bàbá ni lọ́lọ́ ṣiṣẹ́ mbẹ̀ àmọ́ ká mọ̀ là á kọ́ mọ́ wọn lérí ni wọ́n fi ń sọ pé ọtẹ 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 ẹni tí ó wà á jẹ́ àmọ̀lẹ́ni tó bá sọ pé ọtẹ sàlàtì. Sọ yìí sàwílì fadìlì tẹ̀sádì mi kára mọ́tì wà kàdí mú Mùsà di kọ́ wá sí dùkì ọmọ ilé kọ́ àjọ ọjọ́ náà tí bàbá tí wọ́n ń jókòó rẹ̀ ní dá bàbá wa isa bàbá ọ̀tẹ́ àjọ ọjọ́ náà tí wọ́n dá lára ṣéwùsà láti nípa dúó tì ọ gbogbo ibi tó bá ń lọ àjọ ni ọ̀wá parí síbẹ̀ bàbá táwọn náà wá tara wọn jáde tí bàbá ń jẹ́ ọmọ bàbá ọ̀tẹ́ yìí bàbá wa abubakar wọ́n dákọ̀ wọn pẹ̀lú tẹríba àwọn náà wá ń bẹnu ẹni tó sọ fún bàbá wa sùgàbá bàbá wa àlífà kọ́kọ́ fún ṣéwùsà láti ńpẹ́ mo dúó tì ọ́ níbi tọ́ bàbá ṣẹ́yìndé iṣẹ́ bàbá rẹ tọ́ gbà yìí bí bàbá mi ti dúó ti bàbá rẹ lánàá èmi náà dúó tì wọ́n náà mọ̀ nsọ́ nkankan ò ní sí ọ́. sọ ibùsọ̀ wílì fadìlì. bàbá àgbà dúó ti ṣéwùsà láti bàbá kejì dúó ti ọmọ ṣéwùsà láti báwo lọ̀rẹ́ ọ sẹ́fùlẹ̀ kàdírí yóò ti ní rí báyìí. tẹ̀sán wákàtí mú sáàdì kọ́ wá sí dùkì ọmọ ilé kọ́ bára. tọ́ ẹ pé tí bàbá wa yín sálẹ̀ bá ń jẹ ẹ máa jẹ́ lọ ẹ̀ tí jẹ́ tán ẹ tí ì bọ́ síbi tí bàbá wa abubakar ẹ wá tí ì bọ́ síbi tara yín gangan wọ́n wá tún ní zebul kadiriya wọ́n fà yín lé amiru jesi lọwọ. ẹ wá sọ pé ṣe bí bàbá mi lè jẹ sẹfù ṣèyídì mọ lọdọ amiru débi pé ó rú ẹlòmíì lójú ẹlòmíì rò pọ wá kéwu ni ẹlòmíì ọfẹ mọ ni pé ọmọ lọjẹ fàmìírù ọmọ kéwu ni wọn ń sì mọ níbi tó ṣèyídì mọ ìjọ tẹnì kan ń béèrè ṣéwù lè alikọ lọwọ mi pé ngbọ ọmọ lè sara ti ni sebi wọn lọmọ kewu ni sebi wọn kẹwu mọkadamu sọli yina ni wọn lọmọ kẹwu mọkadamu sọli yina kọ ọmọ mọkadamu sọli yina ni bẹẹ náà ni ti sẹfùl kadiriya ọwọ abẹrẹ idima látijọ ti n ṣe lẹyìn amiru n ṣe ọwọ ṣe débi tọ́lá pẹrẹ amiru fi wá sọ pé o ti lálùbáríkà lè ka iye yọ̀dà fún ọ lálùbáríkà ó jẹ èèyàn ó lọ mọ́kà ó gun mọ́tò ẹ̀mí rẹ̀ ó gun tí amiru wí lè ka á dàdí rẹ̀ tó bá yẹ pé yìí nìkan ni ẹ̀ lè lò tán ọ̀pọ̀ ńlẹ̀ wọ́n ń wí ni lè gbọ́ kẹsẹ̀tì amiru tínú amiru bá dùn yóò mọ̀ wá rọ̀jò àdúrà yẹn lásìkò àṣẹ ẹ̀rín mi pa ọ́ njọ́tọ̀ ń jáná sí lọ́wọ́ tí àfa rẹ bá fi ogun ní sépè fún ọ kò ní dáa fún ọ tó fi lò tán. Subhanallah.
bó ti rí mọ sọ fún ọhún o tí ohun bá gùn ọ àbí ìmọ bá gùn ọ àbí mọ gbajúmọ bá gùn ọ lójú agbo táfà rẹ bá fi lè mírí afa kan ń bẹ láyé kẹtì kú àmọ ní dákọ rẹ ìsìnkú sọ àdúgbò wọn kára lọ rán wọn bá mọ. ẹnu ti yín kọ́ ni wọ́n ti gbọ́. ọmọ náà sì já ọmọ kéwú ó ní ohun afa rẹ sì fọkàn sí pé àfi tí ì bá rí ọ wá di ní ọjọ tẹsẹ pé ì ní dákọ afa rẹ náà bẹlẹ tó rònú lọbẹ ọ wá di ọjọ tẹsẹ pé. Tẹ́sẹ̀ pé níbi tẹ́sẹ̀ pé sí ìní sọ ibi tẹ́sẹ̀ pé sí njọ́ náà kọ́ mọ́ bá fura. Afá rẹ̀ ti wá dé. Afá rẹ̀ wá ń retí ẹ̀. Kò tí ì dé kọ́ kọ́ wá rárá ni. Kìtẹ́ pé kò tí ì dé kọ́ wá rárá ni. Àwọn tọ̀rọ̀ sojú wọ́n ní omi sì ń bọ́ lójú afá rẹ̀ báyìí. Wọ́n ní afá wa ní ìní sépèlé ọ. Àmọ́ tó fi lò ó tán ò ní gbádùn. Ẹrú ọlọ́run náà ò tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí kí ń bẹ láyé kéku àmọ́ ti di arúgbó ní mọ́ payà sí sí abíákì ni pé mo bá yín ké yà sí mo bá yín ké sáwá bá yín ké sáwá kà aburú ni ó tún wá sọ lérí ọmọ rẹ lọ egypt lè kéwú ọmọ rẹ lọ saudi lè kéwú ó mú gbó darí. Àwọn tọ́rọ̀ sojú ni wọ́n sọ fún mi pé n tó ṣe é ni pé ọba àfa rẹ̀ nínú jẹ́ kí ló wí. Sahib Sawi Fadili. Sehu. Sehu. Tẹ̀sádi mi kára mẹ́tì. Wákàdí mú Musa dìkọ́ wá sí dùkì ọmọ ẹ̀kọ́ bàrọ̀. Àtànú àti Yọ́nú Ọlọ́run àti Bíbú Àsírí àti Fatiu kò sí yẹ́yẹ́ gbogbo ẹ̀ lọ́ba mi parí. Sara Sefol Kadiriya láti ojú Amiru Jay. Mo wà ń bẹ̀ tí wọ́n sọ tán rẹ̀ fún mi. Maulidi ti Sefol Kadiriya ṣe kẹ́yìn fún ní ojú bàbá wa Amiru. Nbẹ́nbẹ́ mi ni wọ́n pè ní wàásí lọ́dún náà. Àfà èmi ni bàbá wa Amiru pè ní wàásí alẹ́ níjọ Sátidé. Sefol Kadiriya náà wá pè mí sí alẹ́ Sannde. Àárọ̀ Sannde. Àṣà ìsùn tán lọ́dọ̀ Amiru. Àwa lọ́bẹ̀. Amiru wá dé. Amiru ń ṣàdúrà ńjọ́ náà bí ìgbà tí wọ́n mọ̀ pé eléyìí táwọn ojókòó mọ̀ ni. Kò sẹ́ni tí ó dààmú. Sefol Kadiriya náà ń sunkún bí ìgbà tó mọ̀ pé èyí tí wọ́n bá ń ṣe mọ̀ ni. Bí ìgbà tí ìjọ náà wọ́n ṣe fírídọ́ọ̀mù. Tó bá ṣe pé àdúrà tí Amiru ṣe fún Injọ́hun nìkan ẹ jẹ́ ọmọ yín ọ̀jẹ́ ọmọ ọmọ yín ọ̀jẹ́ àrọ́mọdé ọmọ yín ọ̀jẹ́. Sahib Sawi Fadili. Dẹ́kun tó bá fi ọ́ dáa fún ọ láyé má wulẹ̀ dààmú. Sahib Sawi Fadili. Àwọn ẹni ire ni o lè fara tì. Tẹ̀sán-dín mi kára bá ti yé. Bẹ́ẹ̀ni ibú bá ń bẹnu ẹbí tìyín tẹ́lẹ̀. Eri ire inú ẹbí tiwọn wọn sì bọ̀ nbẹ wọn náà bá délé rire. Wàhádì mú Musa dìkọ́ wá sí dùkì ọmọ ilé bàbá. Méjì tó wá lágbára ń bẹ ni pé wàhádì. Àhádì mú Musa dìkọ́. Òdodo ni o fi bá wọn ṣe. Òdodo ni o fi bá wọn ṣe. Òdodo ni bàbá wa Isa Ọ̀tẹ́ ni wọ́n fi bá bàbá wa ṣe Ṣèwúsà láti ṣe. Kadimu Musa dìkọ́. Òdodo ni bàbá wa Abubakar tẹ tara wọn jáde ni wọ́n fi bá bàbá wa Ṣùgàbá ṣe. Wà kadimu Musa dìkọ́. Òdodo ni afa wa Isa bàbá Ọ̀tẹ́ Sefol Kadiriya òdodo lẹ́yìn náà fi bá Amiru Jésù ṣe. Wà kadimu Musa dìkọ́. Kò tún sí Amiru mọ́ ẹ ń ṣe sí àwọn ọmọ Amiru ẹ ń ṣe bàbá fún wọn bí bàbá wọn ti ṣe bàbá fẹ́yìn náà. Àláwọ̀ ẹ̀kúbàrù. Amiru ò ṣe àfà fún yín ó ṣe bàbá ni. Ẹ̀yin náà wá ń ṣe bàbá fáwọn ọmọ. Mo wí bẹ́ẹ̀ lágbàjì ńjọ ni pé èèyàn mélòó ló kù tó ṣe bẹ́ẹ̀ mọ́. Ta ló kù tí ń tẹ́yìn òkú ṣe mọ́. Ta ló kù tí ń rántí òkú mọ́.
baba wa re ni tin tun eyin oku se ta re ni tin ranti oku omo oku melo na loku to more mo mejeji lo ba mi wa pari si yin la idimani lo wa bi erire yi yo wa tan yi en ko mo bi igba te nsin ogun omo ni yawo nbi to ti wa mo pe bi mo ti wi lori o nbi to ti mo pe so hibu sa we lo for dealing te sa di mi karamati hi e wa wo gbogbo awon te yin na farati ko se leri bumbi leri bubawo rara o gbogbo eni tin be nbi awon afa eleri re ni won be nbi awon oloselu eleri re ni won be nbi awon onisi owo eleri re ni won be nbi gbogbo eni te farati eleri re gba ti gbogbo e ba ru o loju ibi ti joko se wa li mi ba wa ki lo tun ku eho ki lo ku ki won so pe tani se wa li mi wa joko ti ni bi loni ah bi se wa li mi tijo oni yin na se joko ti se usalati awon se wa li mi toni na ni wa joko te yin na yi dakun to ba ri nkan mi mu lo le koje yin le wo number re wo wi be ni bi yawo omo omo imal kadiri oni le wo na le chat gbogbo phone number re ko wo awon ore to n ba rin ngba to n ba won rin nkan si o ni abo se nkan assignment to ni lale yinu le chat yi phone number re ma wa wo awon ore re nbe pe eleyi ngba ti n ba rin ki lo se mi ki mo se eyi to ba se pe ngba to n ba se nkan si o ni delete e ètò ẹ pé ńgbà tó ń bá ṣe òun ṣe nǹkan ni ọ̀rẹ́ nù sọ ibùsọ̀ ìwé ló fọ́ dé. sàwílì fọ́dílì tẹ̀sán-dín-ní kàrẹ́mẹ́tì wákàdí mú mú sọ́dìkọ́ wá sí dùkì ọmọ ilé kọ́kọ́. sọlá ti fọ́dílì mi wá sí káàtẹ̀ ìyàtì alali mustapha almokota rahayra labari yati. alati wa taslimi wa azakata hiyati alali mustapha almokota rahayra labari yati. alati wa taslimi wa azakata hiyati alali mustapha almokota rahayra labari yati. alati wa taslimi wa azakata hiyati alali mustapha ajabi bo onibi ta de yi afa wa sefu lkadiriya. ba sefu lkadiriya. onibi ti mo ba de yi. ibi ti baba ba de yi. oni honorable wa. honorable wa ẹni wa ni. alaji wa anafi. alaji wa anafi. ti wọn jẹ honorable wa ka gbogi. ti wọn jẹ honorable wa ka gbogi. ni abẹ gọfina wa sanwóolu. labẹ gómìnà wa sanwóolu. gbogbo olorin kiyin. gbogbo olorin kiyin o. amẹnikan latẹkọ ibi moludi yasataru lo ti jẹ mi n gbese kan lọdun ni. lo ti jẹ baba ni gbese kan lọdun ni. amẹyin lẹwa san gbese ọmọ. ẹyin lẹ san gbese naa awọn naa lawọn naa o san. bi moludi yasataru ni. bi moludi yasataru labẹkuta. ọba sọ sí mi létí pé àfà. àfà ó tún kẹrun wí ni ó ní àfà. o ni ni abẹ gómìnà sanwóolu. labẹ gómìnà sanwóolu. o ni ẹ fún mi lọmọ yín kan màá ràn lọmọ ká. ọmọ yín kan wàá fún ẹ fún mi màá ràn lọmọ ká. wàláì jẹjẹ mi ni. jẹjẹ wọ́rọ́ lè ni baba ń ṣe wá sí wọ́n sì lè jòkó wá sí ó sì wáá sọ̀rọ̀ sí wọn. ó sì wáá sọ fún mi bẹ́ẹ̀. ó sì sọ fún baba bẹ́ẹ̀. lẹsẹ kan náà mo sì sọ fún ọmọ náà pé tọ wọn ni wọn lọ lọmọ ká lọdún yìí.
ma bi oluwa ki koro ku o amọ jọ ta ti wa gboro pe ma ka nbe ni jọ ta ti gboro yin pe ma ka nbe lati npe phone re ni o ti gbe mo lati npe phone re aba o ku o won olohun o ja re ni ti o gbe olohun o ja re ni ti o gbe ti phone ti o ni ku nbo se pe o ko sanwo olu na won fi lawon wa to je pe o ko sanwo olu na won lawon fi ran wa labe sanwo olu na leyin na tin sise abe sanwo olu leyin na tin sise eyan fo eyan na fo ko sanwo olu e fi sika adehun ti tohun se ti osan e fi sika adehun ti tohun se ti osan oni ifenu mi wi oyin ran sefu le kadiria ni won ran sefu le kadiria ni sefu won ni efesi eyin o si jise isa ba tohun ah if na won bi rerin aja bibu eh so pe busira li kale kale busira o oni maka busira li kale driver wa nu eni maka re tun ti pada de pada pelu ogun olohun kini iwe rina emi o ba se lofe olohun o oluwa o alajiwa anabi alajiwa anabi gbogbo obi to re honorable commissioner of home affairs home affairs olohun o gbogbo obi to re yin ba wa olohun ba fi le yin lowo olohun ba fi le yin lowo gbogbo obi to re yin ba wa olohun fi le yin lowo olohun ko fi le yin lowo amen gbogbo obi to re yin wa olohun fi le yin olohun ko fi le yin lowo gbogbo ota yin olohun je segun wa olohun je segun wa gbogbo ota yin olohun je segun olohun je segun wa gbogbo ota yin olohun je segun wa olohun je segun wa ke debi ten lo ke debi ten lo Allahu akbar oni gomina wa sanwoolu gomina wa sanwoolu won ni under re ni won ka yo ti jade won ni under re ni ah won ka gbadun tun lohun oni ko ni buru fun sanwoolu ko ni buru fun sanwoolu o ko si ni baje fun ko si ni baje fun naam won le yi to lo na gbogbo wahala wa lolorun da pada yi jaguma ni gbogbo wahala wa ta se lolorun da pada gbogbo wahala wa ta se loluwa da pada fun wa oni sanwoolu oni ma pada si ko ni ma pada si bu o amen ko ni buru fun oni labe ti sanwoolu labe ti sanwoolu oni jagaban jagaban gbogbo n tohun na n bere olorun ba wa fun gbogbo ti n bere oluwa ba wa fun amen olorun ba wa sanu e oluwa ba wa sanu e labe bi teyin tin ra nunu labe bi teyin tin ra nunu eyin wa n sanu fa wa na eyin na wa n sanu fa wa na eyin na ba tin ra nunu la sadua si gbogbo bi te ba tin ra nunu na la sadua si were yo wa ni ma wa n sadua fun jagaba wa n sadua fun jagaba ti ore fe jade nbe ti ore fe yo da fun jagaba o yo da fun o yo da fun sanwoolu o yo da fun o yo wa da feyin na yo da feyin na yo wa da fa wa na gbogbo bi ti wa na tin rore yo da fun won nbe yo da fun won nbe Amen. Yoda fun wa na. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli salatan muhsinatan ala sayyidil muhsinin ala alihi wa sahbihi aqwa qadri. Olo ni jo buru fun yin. Salatan tunajina bi min jami'il awali wal afati wa taqdi lana bi jami'il ajati wa tutahhiruna bi min jami'i sayyiati wa tarfa'una bi indaka ala darajati أمين. بيا أكثر غايات من جميع الخيرات في الآيات وبعد الممات آمين اللهم آمين يا ربي يا الله يا مجيب الدعوات سبحان ما لم يعلم قدره غيره اللهم صل على سبب بابا صاحب البيان يبلغ الواصفون صفته ما صل على سمور فون بابا اوت سبحان ربك رب العزه عما بابا ما ديبو اللهم ساجي غلمي بلا العافيه بلا دونو على المرسلين والحمد لله رب العالمين اكي بابا وانا اكي بابا وبا لورنا اكي بابا وبا لو لورنا باريغي داوما pelu nda salati olohun ka gbarigi daoma pelu nda salati pelu sheikh suleimana ile ya eyin odi pelu sheikh suleimana ile ya eyin odi gbogbo oku musulumi olohun ke won gba bo won gbogbo oku musulumi olohun ke won gba bo won olohun ke gbarigi daoma pelu nda salati pelu sheikh suleimana ile ya eyodi gbogbo oku musulumi olohun ke won gba bo won sheikh alimi olohun ke won gba bo won sheikh alimi olohun ke won gba bo won sheikh bigore olohun ke won gba bo won sheikh takuti olohun ke won gba bo won kuburin karatu olohun ke won gba bo
mumini. Alanke wa gbagbo won. Sheu Adam. Alanke wa gbagbo won. Babaka Mali. Alanke wa gbagbo won. Babala Gbaji. Alanke wa gbagbo won.